a ma gbo to lo ka ki lo imeda re na jo meta e pe awon virgin girls gan won tun lo e lo mi le so pe ro ni tori bi ko si nkan ta le concoct ni Nigeria oro pe eyan wo kan lori media Nigeria o gba kiyesi sugbon laye ka ara wa na fun ara wa gugu bi ta ba wa eja ma wo se si na eja ma wo se si ara wa so won lo awon mo virgin won lo awon mo virgin won si ti mo wi pe awon tan pa won se sunna yi won sora fun isekuse so a pa ran kan wi pe omo 18 years ninu won okunrin ti ibalo omo 20 years ninu won okunrin ti ibalo 22 years ninu won okunrin ti ibalo won wa pa gbogbo awon won ran awon ran obirin ta won ti bale aye won je won pa won ti awon omo obirin ta won se tolohun ti won fe se nkan laburu ti won lero pe oko ta won ba fe to ba fa won le na ni je bale awon anan de kakiri oro pe won gbeyin o si nigba to pe mi ti wa gan na o ro mo wo tin be lowo won fese ma wa fowo tan wa labe hijab e wa jabe ru olohun ah ki allah subhanahu wa ta'ala ko shan wa jubailo e ja wa ya kan suratul hazab lu wa wa ni ya ayuha an-nabiy أقوى وانا محمد صلى الله عليه وسلم قل أزواجك قل لأزواجك قل أوان يعور صلى الله عليه وسلم إن كنتن تبصرين تريدين الحياة الدنيا وزينتها إلا يلي فيكوجو وشولي أين لنوا فتعالين اسم بي ومتعكن يباب لأين معفو يبا e fe di yawo e fe je first lady abi wona se ma npe e first lady na ni yawo president yawo governor e fe ma ku oko ka kiri ayaya e ma fun yin gbanu gbadun le aye wa usarrihu kunna sarahan jamila ama ma tun yin ku labe anabi ni tu ku to rewa e ma ba ti yin lo ka anabi na ma ba ti che lo wa in kuntunna ama to bo wa se yin pe isesi yin tan fe turidina allah wa rasula en fe olohun fe ji se re wa dar al akhira esi fe ati bo tan ri waju olohun ten se leyi fa inna allah a'adda al muhsinati min kunna ajran azima dadaju allah subhanahu wa ta'ala o pese daada laada to tobi fáwọn ìṣẹ̀rẹ̀ inú yín ayé méjèèjì yìí ó tó lẹ́kọ̀ọ́ fáwọn ọmọ ìyá wa lóbìnrin a mọ̀ wípé ẹ̀dá tọ́lọ̀ ń dá obìnrin awà mẹ́yìn iná ṣe ọ̀fìlẹ̀hẹ́lìyẹ̀tì wà ó wọ̀fìlẹ̀hẹ́ sọ́ọ̀nì ọ̀gọ́ ìdùnmọ̀bìn kó sáà máa dán kó máa dùn kó máa ṣe yọ kò sí lónìí kò sínú dìṣẹ́nárì obìnrin kò tó kò sínú dìṣẹ́nárì yín àmọ́ ẹ wo ohun tí ànábì tọ́lọ̀ ní kò sọ fáwọn mùsùlùmí òdodo àwọn ìyàwó rẹ̀ àwọn ìyàwó ànábì wọ̀nyí àwọn sì ni role model ẹ̀yìn obìnrin bẹ́ẹ̀ bá rẹ̀ lè mí kọ́ sí nínú ìsìláàmù ta lẹ fẹ́ kọ́ sí bẹ́ẹ̀ bá ti kọ́ sí àwọn ìyàwó ànábì ẹ̀ kọ́ sí ànábì nìyẹn àwọn ìyàwó ànábì ò kú lé ayé máyà ìgbìyànjú ilé ayé ò bà wọ́n lẹ́sìn jẹ́ ta lẹ fẹ́ fi jọ nínú tá a kan náà fara àwọn sẹ́lẹ̀f رضي الله عنهم لا الصحابه جا طاو بالي وان بان جادي لا روت مو واجه مولا وان ما سو فان بالي مو بي اتق الله فينا اي لا لارا واو ولا تاتي لنا الا بحلال اما مو كان والي فون واجه افي كو جن كان حلال اما مو حرام فون والي واجه نيبو مي وان تو مو سو فان بالي مو بي اوا نصبر على جوع الدنيا على المفردة تبي بواتاي لكن لا نصبر على النار ثم علي نسورو لا تبان الله ما رجع القيامة أما هو يلو بنتي وان صاروا إليه هو جاوا لا تسمع وان باولي النبي ناني وان بقوا النبي نماني في دولار وان بي أرى وان لا تسمع وادي أريكو سيدادا ما تريني سي ناني مكوبين مارين تيه دا نيكا تيه داما kò sẹ́ni fẹ́ jókòó síbi táwọn ìyàwó ànábì jókòó sí mọ́nú ẹ̀sìn kò sẹ́ni fẹ́ jókòó síbi táwọn ìyàwó àwọn tàbí náà jókòó mọ́ sínú ẹ̀sìn kódà lásìkò tiwa lénìí
àwọn kọ̀ọ̀kan tó lọ́wọ́ fi kẹ́ wa láwùjọ wa tí wọ́n jẹ́ àáfàá tí wọ́n ń sọ̀rọ̀ ọlọ́run ọba fún wa ibi tí wọ́n jókòó sí níwọ̀nba àwọn ò fẹ́ jókòó síbẹ̀ lórí wípé ìsìláàmù ló kóbìnrin náà mọ́ gbádùn bẹ́lẹ̀ bá wá lélẹ́lẹ́ débi wípé àwọn ọmọ tá a mọ̀ pé iṣẹ́ ìṣù ni wọ́n ń ṣe ló wá kù táà tún máa rọ̀mánsì pẹ̀lú láwa tá a jóbìnrin tọkùnrin gan léwu láwọn tí sẹ́yìn bá ti wọ̀ lára bó ti wọ́ ṣe wá sí tó bọ́lọ́run bá fẹ́ ni ká tó wá sọ kóbìnrin tẹ́sí mọ̀ pé nǹkan kan ò kóbìnrin ní pápámọ́ra láyé tó tó owó kó tó wá lọ bí wípé àátún fẹ́ wọn torí owó tá a bá máa rí lọ́wọ́ wọn eléyìí kì í ṣe pé ó kù díẹ̀ káàtó o ó pọ̀ púpọ̀ káàtó ni ẹjẹ́ àmàkílà ń jó súnà fún ẹjẹ́ àmàkílà ń jóbìnrin mùsùlùmí fún a máa ń gbọ́ tó ń lọ káàkiri lórí mídíà rẹ̀ lọ́jọ́ mẹ́ta ẹ̀ pé àwọn virgin girls gan ni wọ́n tún ń lò ẹ lómi lè sọ pé rọ́ ni torí pé kò sí nǹkan tá a lè concoct nàìjíríà ọ̀rọ̀ pé èèyàn wò kán lórí mídíà nàìjíríà ó gbà kíyèsí ṣùgbọ́n láyé ká ara wa náà fúnra ara wa gbogbo ibi tá a bá wà ẹja máa wò ṣe sí náà ẹja máa wò ṣe sí ara wa so wọ́n lu àwọn ọmọ virgin wọ́n sì ti ń mọ̀ wípé àwọn tápá wọn ṣe súnà yìí wọ́n ń ṣọ́ra fún ìṣekúṣe so àpárá kan wípé ọmọ 18 years nínú wọn ọkùnrin ò tí ì bá lò ọmọ 20 years nínú wọn ọkùnrin ò tí ì bá lò 22 years nínú wọn ọkùnrin ò tí ì bá lò wọ́n wá pa gbogbo àwọn wọ́nranwọ́nran obìnrin táwọn ti balẹ̀ ayé wọn jẹ́ wọ́n pa wọ́n tì àwọn ọmọbìnrin táwọn ṣe tọ́lọ́hún tí wọn ò fẹ́ ṣe kékeré láburú tí wọ́n lérò pé ọkọ̀ táwọn bá fẹ́ tó bá fáwọn ilé náà ní ìjábàlẹ̀ àwọn ànádẹ káàkiri ọ̀rọ̀ pé wọ́n gbẹ̀yìn ò sí nígbà tó pẹ́ mi ti wá gan náà ó rọ̀ mọ́ owó tí ń bẹ lọ́wọ́ wọn fẹsẹ̀ máa fowó tàn wá lábẹ́ hijab ẹ̀wà jábẹ̀rù ọlọ́run ọlọ́yìn jábẹ̀rù ọlọ́run ọ̀rọ̀ tó ń bá yẹn ń jẹ ni gbogbo olùmọ̀ olùpèpè tọ́lọ̀ torí pé àwọn obìnrin gbẹ̀tàn jẹ́ gan